Olúwa ṣe fẹ́ ni. Ajíkanlé ní kí n sọ fún yín pé òun ní ilé 6. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Da Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìtààmú wá fún yín lọ́tẹ̀ yìí ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣé rí kíní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, ẹ má gbàgbé láti tẹ̀. Á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ. Ó ní méjì sí Lẹ́kí, ó ní méjì ságbára, ó ní méjì sí Ìgbẹ̀sà. Ó ní kí n sọ fún gbogbo àwọn ọmọ àmúwò pé ìtọ́hùn ní sísáìdì àgbàrá yẹn ipé kí àwọn ọmọ àmúwò kan lọ máa ṣe mítìn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lóṣù kó kọ̀ wọ́n mọ̀ bá parun. Ó ní kí n sọ fún yín pé yìí tó wà ní sáìdì Lẹ́kí sáìdì yẹn kẹ́nìbọ̀dì má dé bẹ́ẹ̀ torí kóun máa wálé ní every Thursday ibẹ̀ lòun fẹ́ máa dé sí pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tó ti lọ tóun ti bá pàdé nínú àwọn tíátà ní àmúwò pẹ̀lú ọ̀jọ́ bíi Ajagunlá Ẹ̀dàmúránà 6 aka Wọ̀rọ̀wọ̀ àti Bọ̀dá Ìyanu tí wọ́n jẹ́ star àmúwò pé gbogbo àwọn ni àwọn ti pàdé ní ibi táwọn ti pàdé ní ẹ̀sùn Ògbèjì ìyẹn jẹ́ agbede méjì ayé àti tọ̀run. Ó ní kí n ṣàlàyé fún gbogbo ẹ̀yin ọmọ àmúwò pátápátá pé kẹ́ ẹ ṣe dáadáa kọ́run dùn torí òun tó ti ní appointment mi pẹ̀lú àwọn tó ti lọ. Ó ní kí n fàsìkò yìí sọ fún gbogbo yín pátápátá yìí pé ìyàwó tí òun ní àwọn tó bí ọmọ ẹyọ kọ̀ọ̀kan fóun wọ́n jẹ́ 8. Àwọn tí òun yàn lálẹ́ tóun kankan jẹ́ bíi carrot òun ò lè káyé wọn o. Bẹ́ẹ̀ sí ẹni tí